ogun ìfẹ́ òun ló pa Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà torí nǹkan tí everybody kàn sọ yẹn gbogbo ẹ̀ kò yé mi kò tiẹ̀ jẹ́ nǹkan kan tó tiẹ̀ yé mi rárá oríṣiríṣi nǹkan mo kàn ń rí online ẹ máa gbọ́ nǹkan tí gẹ́ẹ̀ náà sọ. àpótí wọn mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọmọ ni mò ń wá àti Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ìwọ tó sọ ọkọ mi you didn't love yourself, you didn't put yourself first. Why now you feel pressured? àpótí wọn mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọmọ ni mò ń wá you didn't put yourself first, you didn't love yourself. Why? Fuck marriage. Marriage, fuck you. Fuck marriage. Ó sọ ilé gẹ́yìn pariwo pé fuck marriage pé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ń pò ń wá ọkọ ń pò fẹ́ bímọ tipátipá by all means irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni ọdún náà o Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà kò kí ń ṣọmọ kékeré kò kí ń ṣe pé bóyá kò wá ọkọ àbí kò nídìí ọmọ ṣùgbọ́n oògùn ìfẹ́ òun ni pásítọ̀ ṣe sí oògùn ìfẹ́ ni pásítọ̀ fi fẹ́ ó yá ẹ jẹ́ ká gé pépèpé bí àwọn bàbá ṣọ̀nà pásítọ̀ yìí nígbà tí ọkọ àwọn single mother tó interview pásítọ̀ yìí ń pé báwo ni wọ́n ṣe pàdé pẹ̀lú Tọ́pẹ́ pásítọ̀ yìí ní láti máa sọ wípé nígbà tí ọmọ tó máa mú Tọ́pẹ́ wá sọ́dọ̀ òun kọ́kọ́ wá ń pọ́mọ yìí sọ fóun wípé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà lòun fẹ́ mú wá ó júwe ẹ̀ òun wá sọ pé actress yìí ni pé ẹni tóun láìkì ẹni tóun fẹ́ràn tóun nífẹ̀ẹ́ dáadáa nínú eré Yorùbá ni ó túmọ̀ sí wípé pásítọ̀ yìí ti ní interest ó ti nífẹ̀ẹ́ sí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà láti ọ̀kan kó tiẹ̀ tó di pé wọ́n pàdé rárá kí ni reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àìmọye obìnrin tó máa wo àwọn top actors nínú fíìmù báyìí táwọn máa sọ pé ọmọ kí bọ̀bọ̀ ẹ̀ tiẹ̀ jẹ́ tèmi bẹ́ẹ̀ náà ló ṣe wà fọ́kùnrin náà mo ti rí obìnrin tó sọ pé ọjọ́ any day tó ń bá rí Lateef Adédìméjì ń gbọ́jọ́ yẹn àwọn máa mú nǹkan lẹ̀ ń gbọ́ nǹkan like ẹ̀ natural ni kí ló fà á torí pé ó jẹ́ superstar ṣe bẹ́ẹ̀ mi mo wà mí báyìí ń sìn máa wá mi wá o superstar lèmi náà ẹ wá mi wá o yàtọ̀ sí yẹn nígbà tí ọmọ táwọn wí wá mú Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà wá sí ọ̀dọ̀ pásítọ̀ wá ń sọ pé òun ṣe prayer ọjọ́ mẹ́ta pẹ̀lú àwọn iṣẹ́ oríṣiríṣi fún Ọlọ́run má jẹ́ ká rí ṣòro ṣẹ́ni kò sí ẹni tí ó lè ní ṣòro babaláwo pásítọ̀ àti àwọn àfáà àwọn náà ni everybody máa ń sá lọ bá ọmọ ìwọ́n wá lọ sí ọ̀dọ̀ pásítọ̀ wá sọ pé lẹ́yìn ọjọ́ mẹ́ta tóun ṣe nǹkan tóun fẹ́ ṣe fún Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà òun wá gbé abọ́ òun fẹ́ lọ ra oúnjẹ ń ta ibi tóun ti fẹ́ lọ ra oúnjẹ ni Tọ́pẹ́ ó ti wá ń sọ fóun wípé pásítọ̀ ẹ̀ ní